Aje Fedra Igba kejì tena mafia no Aje You want to bam bam? You wanna chill with the big boys? Now you dey run kitty kitty. You dey want kata kata, you know be drink water don't cup. Aje minu Shoti go bila Ki gbogbo pa lala Aje kìnìún nu gbó dákẹ́ ẹyẹ nu gbó dákẹ́ Mama ń jẹ Man, nothing there here. Everywhere clear. Ìbá fáwọn eruku tó máa mú skúṣì bí zọ́bò. Wọ́n dá gẹ́gẹ́ mú sínú kẹ́ bọ́bò. Alágbára nìkan ló máa dúró. Ó máa ṣe wọn ló máa fèrè gé. Ṣọ́tíngò, màmá. Release. Désòlù ẹ. Wújẹ bí méje show face. Come here now. I check location I see them. Ewe Aje Fedra, no one check am. Cause if you check am, you go see wahala. Basuka talk is segbe bisu. Nobody go do what. For this kaba wèrè ló lè survive. Ìyá ló máa jẹ́ normal person. Ifa mama boko boko. Look like bomb la fi soko. Tegba gangan ni jangba na choco. 40 is la fi we jumbo. Ẹnu kọ́ ló fi ja boxing. Ìjẹ́jọ́ wọ́n ní 60-30 heavyweight. Àbí you wan collect? We are the Jungle Mafia. Àwọn máa ṣe wash kelebe. Àwọn Aje Fedra. Igbákejì general mafia. Yẹ́nì pé ìjáwọ́ ìjà ò sí. Always guiding. The Jungle Mafia, Igbákejì general mafia. Àwọn Aje Fedra, àwọn Aje tó mi gbó gidigidi. Àwọn Aje Fedra.